pẹ́ nínú owó nínú ọlá pẹ̀lú ọmọ alálùbáríkà. Ìwòye àmọ́dún tèmi tọ́pẹ́, ìwòye àmọ́dún tówó tọmọ tàìkú ti ń ṣe baálẹ̀ ló fi ṣọdún láṣẹ lẹ́dùnmáre. Ọ̀gẹ̀dẹ̀ kí gbọ́dọ̀ kọ̀ yà gan ọmọ rẹ̀, ìbejì àbíró ọkùnrin àbíró obìnrin àbíyè láṣẹ lẹ́dùnmáre. Ìwòye àmọ́dún káwá báyìí kó mọ̀ tuntun ọmọ rẹ̀ ọmọ lálùbáríkà láṣẹ lẹ́dùnmáre. Àṣeyí ṣàmọ́dún.